ẹni ẹranko tí ń gbé inú rà òun náà tún ní odù lára ṣùgbọ́n odù ara tiẹ̀ yàtọ̀ sí odù tó wà lára ìgalà. bọ́jọ́ bá yọ akárí ayé alákànlẹ̀ ní tòṣùmarè kò sẹ́ni tí ń fọwọ́ bògo òṣùpá kò sẹ́ni tó lè fọwọ́ bògo òrùn. ètò yín ètò wa Ògbójú Ọdẹ níkànnì Bíà ó ń bọ̀ láìpẹ́ yìí pẹ̀lú àrà bàbá àrà. ètò Ògbójú Ọdẹ tọ̀tẹ̀ yìí ó kún fún ọgbọ́n àṣírí ewé àtegbò fún ìwòsàn. lórí ètò yìí ẹ ó máa pàdé àwọn àgbààgbà ọdẹ tí wọ́n ní ìrírí tó péye tí wọ́n gbójú gbónu tí wọ́n láyà bí ìbáka. àwọn ọmọ ẹni tí ọgbọ́n ọmọ ẹni tí ọmọràn wọn ní gbógun bá gbalẹ̀ tó bá gbọ́dọ̀ àwọn ó gboko ogi lọ wọn ọmọ pọ òòṣà tó bá gbalẹ̀ gbọ́dọ̀ ó lè gboko lọ́wọ́ ẹni ògùn dákun má gbalẹ̀ gbọ́dọ̀ lọ́wọ́ àwa ògùn ló nílé kí ọlọ́ọ̀dẹ mọ̀ èmi ló fún lé pamọ́ tọkọ tọ lọ èmi ló lé gbẹ́kẹ̀lé ntọkọ tí ọ ìyẹra folúmọkè kókó lódò àbáwò lọ tútù rẹ̀ ń jóni lọ́wọ́ ká tó ń torí gbígbóná rẹ̀ bí ọ̀pá erí fi ògùn dákun má gbalẹ̀ gbọ́dọ̀ lọ́wọ́ àwa ẹ̀jẹ̀ mọ olúwìnrin kókó lódò àbáwò lọ. àgbo wa tó fẹ̀yìn ní lọ kò sáà àlọ́ mágbára wa ni. lásìkò yìí ẹ̀yin olólùfẹ́ wa àǹfààní ti wà fún yín láti gba nọ́mbà èyíkéyìí ọlọ́dẹ tá a bá gbé wá láti fọ̀rọ̀ jómi tó rọrọ̀ láàrin yín àti ọlọ́dẹ náà. ẹ wo ẹ̀yin olólùfẹ́ wa ètò Ògbójú Ọdẹ tọ̀tẹ̀ yìí yóò dùn yóò lárinrin kódà